I have a confession to make. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń rò pé òun ò fẹ́ràn Ofada ni. Ṣùgbọ́n nígbà tí mo jẹ Ofada Abeokuta, story yàtọ̀. Kò dáa lọ́tọ̀. Pé èmi láìkí máa ṣe ọbẹ̀ bí ọbẹ̀ àwọn àgbàlagbà àtijọ́. Torí pé mo fi rú sí i. Ó lè yẹ kó ta sánsán. Tí máa ń sè nínú alẹ́ gan, tí máa ń sè ọbẹ̀ yẹn lẹ̀ lálẹ́. Nínú palace náà, wọ́n máa gbọ́ kó ta sánsán. Ní kòpẹ́kòpẹ́ mo bẹ̀rẹ̀ sí ní wo àwọn ilẹ̀ Yorùbá àti oúnjẹ tó ń yàn láàyò. Mo rí pé Èkìtì fẹ́ràn iyán, bẹ́ẹ̀ sì ni mo rí pé Ìbàdàn fẹ́ràn ọkà. Pẹ́rẹ́ tí wọ́n tajú kan mo rí pé Abẹ́òkúta fẹ́ràn ìrẹsì Ofada, lélẹ́yìí tí èmi ò fẹ́ràn. Mo wá ń wò pé kí ni wọ́n ń gbádùn nínú Ofada, àbí bí a ṣe ń ṣe Ofada ní Ìbàdàn tí èmi ń gbé, àbí yóò yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe Ofada ní ìlú Abẹ́òkúta ni. Eléyìí ló jẹ́ kí n gbé ẹrù mi wípé màá sì lọ Abẹ́òkúta lọ jẹ Ofada wọn kí n wò bóyá ó yàtọ̀ sí eléyìí tá à ń jẹ ní Ìbàdàn. Pẹ̀lú bọ́jẹ̀tì 5,000 naira péré, òun ni màá fi rin ìrìn àjò 2 hours lọ jẹ Ofada ní ìlú Abẹ́òkúta tí wọ́n sì padà ní ọjọ́ náà. My experience in Abeokuta. It's a nice place, that's nice, but it's very expensive. Ẹ jọ̀wọ́ ẹ gbà mí láyè láti fi hàn yín bí mo ṣe ná 5,000 naira mi ní ìlú Abẹ́òkúta àti pé ṣé ó wọ̀ tí. Iléeṣẹ́ ọkọ̀ ojú irin tó súnmọ́ ọ̀dọ̀ mi ní Ládòkè Akíntọ́lá station. Mo dé iléeṣẹ́ ọkọ̀ ojú irin ní aago 8 kù ìṣẹ́jú díẹ̀ ní eléyìí tí ọkọ̀ ojú irin sì máa dé ní 8:20. Kí ni mò ń lọ? Abẹ́òkúta mò ń lọ. Méjì. Standard. Mo ra tíkẹ̀tì standard class lọ sí ìlú Abẹ́òkúta láti Omi Àdìo ní 600 naira. Ní ìsìn tẹ́tí mọ ohun tí fídíò yìí wà all about. Ẹ jọ̀wọ́ ẹ bá mi like fídíò yìí, bẹ́ẹ̀ sì ni kẹ́ subscribe. A fẹ́ clock 6,000 subscriber kóṣù yìí tó parí. Mo sì mọ̀ pé ẹ ó jẹ́ kó possible. Ẹ ṣé púpọ̀. Ní èrò tèmi, mo rò pé iléeṣẹ́ ọkọ̀ ojú irin nìkan ni ìjọba Nàìjíríà ti ṣe ní àṣeyọrí rí, torí ẹ wo ìròyìn ọ̀tá fojúbà. Ẹ jẹ́ kí n fi hàn bí iléeṣẹ́ ọkọ̀ ojú irin náà ṣe rí ní Omi Àdìo. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé budgeted trip ní eléyìí tí mo lọ yìí, mo ti ná 600 naira láti iléeṣẹ́ ọkọ̀ ojú irin dé Abẹ́òkúta. Mo ní 4,400 ní ìgbà tí màá fi dé ìlú Abẹ́òkúta. Mo mú ọ̀kadà lọ sí Aké ní iwájú ààfin Aláké tìlú Ẹ̀gbá. Níbẹ̀ ni Ofada tí mo rò pé mo fẹ́ ṣe àyẹ̀wò wà. That is the first church in Nigeria. First church in Nigeria. Nítorí oúnjẹ tí ó bá fine àbí mo ṣe oúnjẹ tó bá fine ó gbọ́dọ̀ kì í ní kódókó ni kó oúnjẹ pọ̀ kó má fine so kò tó ṣẹlẹ̀. Ẹ̀rín ṣáwọn èèyàn mo ráwọn èèyàn tó ń fi iṣu jẹ rice.
ó náà máa bẹ̀ ọ́ máa ń fi iṣu jẹ white rice bọ̀dá mi náà máa fi ń jọ padà náà oníkálukú bá ṣe ní choice tó kọ́. So one of the major things tí èèyàn gbọ́dọ̀ ṣe ní ìlú Ẹ̀gbá òun ni ọ̀fadà jíjẹ nígbà tí máa jọ ọ̀fadà náà níbi tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó ní búkà ọ̀fadà yìí ó já ẹni tó dára púpọ̀ torí mo ní conversation pẹ̀lú wọn ẹ̀gbọ́n tó wí. Ó yàtọ̀ kó dáa lọ́tọ̀. pé èmi láìkí máa ṣe ọbẹ̀ bí ọbẹ̀ àwọn àgbàlagbà àtijọ́ torí pé mo fi rú sí ó lè yẹ kó ta sánsán tí máa ń sè nínú alẹ́ gan tí máa ń sè ọbẹ̀ yẹn lẹ̀ lálẹ́ nínú palace náà wọ́n máa gbọ́ pé ta sánsán ẹnì kan ló sọ fún mi tí bá ti ń sè ọbẹ̀ yìí báyìí wọ́n máa gbọ́ pé ta sánsán àmọ́ àwa gbọ́dọ̀ máa kọ́ ṣe ọbẹ̀ àwọn ìyá wa tó ti pẹ́ ẹ̀mọ̀ kó gbogbo nǹkan àtijọ́ náà la tún padà ṣe nísìn lásìkò nígbà kan náà ya tàtú sí ìdánkọ àwọn ìyá wa ló ń kọ́ nísìn wọ́n dẹ̀ ti ń kọ́ nísìn àwọn náà gbọ́dọ̀ máa kọ́ bá ṣe ń sebẹ̀ látijọ́ ẹ̀wò ní látijọ́ máa fi irú tó pọ̀ kí n lo magi látijọ́ ní ìsìn àwọn ọmọ ọ̀sìn káṣíwọ̀n mú magi kárọ̀ sọ́bẹ̀ yìí àmọ́ ń sìn ẹ bá fi irú àti àlùbọ́sà tó pọ̀ ó máa fine ó máa jẹ́ kó wà òkè. orúkọ mi ni Ìkẹ́olúwa food canteen opposite palace Akẹ́ Abeokuta. ẹ ṣe mà. ní ìgbà tí mo jẹ ọ̀fadà ìtàn mo wá bára mi sòótọ́ ọ̀rọ̀ pé ó dà pé mo fẹ́ràn ọ̀fadà ṣùgbọ́n àwọn tí mo ti ń jẹ tẹ́lẹ̀ ni mi ì fẹ́ràn. bí ẹ bá fẹ́ bẹ́yìn bá fẹ́ ọ̀fadà àbí ẹ fẹ́ mọ̀ ọ́ ṣe ẹ lọ sí ìlú Ẹ̀gbá níbẹ̀ ni àṣírí ọ̀fadà gidi wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. kété tí mo jẹ ọ̀fadà ìtàn mo wọnú ààfin Aláké ṣùgbọ́n ẹ ó máa rí health benefit ti ọ̀fadà a máa scroll kọjá ní ojú screen ní bí mo ṣe ń tẹ̀síwájú ní inú rẹ̀. Okay, so palace Aláké níbi tí a wà yìí and to this side old palace ìṣẹ̀báyé ni àwọn renovate ẹ̀ lọ́wọ́ so àlèráyè ṣe ń tàn ní bíbá yìí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń tàn ní pé tẹ bá ń bọ̀ bíbá yìí ẹ lè dé fìlà wọ gbogbo bíbá yìí ẹ máa ní ìdá àti bọ́ fìlà yìí. kò ní jù báyìí lọ lẹ́nìí bẹ́ẹ̀ sì ni Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì a máa ń rán ara wa létí ibi tá a ti ń bọ̀ ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá kí ìtàn Yorùbá ògidì má bàa parun la fi dá ìkànnì sílẹ̀. mo sì mọ̀ pé fídíò mi tí mo fẹ́ kẹ́ wò ló ń jáde lójú screen yìí ẹ wo mo sọ̀rọ̀ pé ẹ̀ ní regret ǹjẹ́ kó tó dìgbà míì orúkọ tèmi ni Joe Adétọ̀nà ẹ sì má gbàgbé láti láìkì ara yín ó dàbọ̀.